Oni egba ko ti eri o Lo si lebedi odomu Olori burugu ile wa Leron gba wi pe San ba ti gbe debe Iku lo ma ku Olori burugu ile wa wi pe ko gbona run lo Won wa gba ko ti eri O wa dile bedi odomu Ari osu meta pere bedi odomu dolola odoloro Oni ara lero ona mi e ba mi fi foni bo ore Baye se fe kori be ma ko lori fun mi E wo oni se iyanu ni Baba mi mo oni se iyanu ni o se Olorun mi aye mi ori bi ota ti fe o se Olorun mi aye mi ori bi ota ti fe ko ero won ni pe igi ajara mi ko mo mo leso ero won ni pe ki te ba sile ki ma wo be giri ero won ni pe ki sise bi erin ki jeje eliri Elada mi o seun se bi wa lo gbe mi leke o Ta lo le pa laye eni t'Olorun mi o pa Ani ta lo le fi bu eni t'Olorun ro fi bu o se Olorun mi aye mi ori bi ota ti fe o se Olorun mi aye mi ori Si mi si alanu kan Ti o no mi je mi nu Si mi si alanu kan Ti o no mi je mi nu Olorun Si mi si alanu kan Ti o no mi je mi nu Si mi si alanu kan Ti o no mi je mi nu Bara ni bala o ara mi ola ki ya Owe Yoruba lo so pe iran meta wo ki to si o Mo bara ni bala ni bore ni bala o iran kan edogun wa to si kan ra won Orin yen mo fe koko fi itarako oni kan ni ma koko Seri orin yen ni eni to gbe mi lo si London oni orin yen lo nri Igba ti mo lo si Genesis mo lo korin fun won sa mo rent moto lo si genesis ni mo ti ta bus mi oro mi wa ro ti fe fi ra mi mo sugbon gba ti mo lo si genesis yen ohun ti orin ti mo kan yen lo wa lana mo ra bus mi ra to kunbo mo si awon mega je ni o se awon ti e nylon ni pe mo to wa pe mega range ni mega ngun na ki lo e fa yen o tu gbe range wa Iwo na so ti e seri ni waju Olorun Olorun o raye Awon to Olorun fe attend si po Sugbon ti wo ba wa duro toni Olorun rinu mi jare ada mi lohun Esa obirin onisun eje ko duro soju kan Bibeli so pe o pinu lokun e o de gbe igbese Jesu wi pe enikan fowo kan mi nitori ti ase jade lara mi Awon meyin ni ero po nbi ta ntira wa oni rara o o leni ko fo okan mi tori ti ase jade lara mi eni to le fi itara korin yen to nu ma pade alaanu ti e ti sori aye aye pada awon kan ni alayo yen se su oporin lo nko abo se yawu iwo na fi itara ko lori duro yen pariwo pe ti mi si alaanu kan ah eyan ni di ero pupo ojo yen ti mo korin yen mo so pe oluwa mu mi ku o lawujo awon ti won mo yi mi mu mi lo saarin awon ti won mo yi mi esa eyan le ko record 5 ni agbo kan kan ma na 100,000 fun e o de le contract kan kan de na 10 million fun e oluwa mu mi ku o lawujo awon ti won mo yi mi mu mi lo sibi ti won ti mo yi mi ti mi si alanu kan Ti o no mi je mi nu Ti mi si alanu kan
si ono mi je mi nu olorun si mi si alanu kan eh si ono mi je mi nu si mi si alanu kan si ono mi je mi nu aja ti Joseph o to ti la laire ohun la bi ti bere ogun ase nitori ogo eniyan ma gbogun to mo ologo awa ta Joseph ata soko eru amo bo ti un lo lona o wa nbo lorun soro kele kele oni olorun oba to kola owo mi to si gbe gbogbo won loruko toto oba to kola ese mi to si gbe gbogbo won loruko toto oni olorun bi mo ti nlo ti mi si alanu kan soro ti ono mi je mi nu eh ti mi si alanu kan ti ono mi je mi nu. Thank you, God bless you. Thank you.